Complète, il a maladie, là. Combien principal. Il y a des loquettes. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé olóògbé. Olúwa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Mo wá láti wá ka dúkìá tí olóògbé fi sílẹ̀. Hello. Bàbá. Ó ṣẹ́ mi ni. O so nkan ti o pe mi mo de ni pe kan gbe. Ke se boya pe nkan to so gan ba dibo o so nkan ti o pe mi ni. En to ba de so nkan ti o pe. Ko likely ko ku da baba mi o. Lo so ni ko ti gbe ide be. On na lowo president mo e file si be yen si o. Baba o ma file ko le to December 31. E je ko ba won ke Chris. Mo wa meeting baba. Mo wa meeting. A ma soro. Se lawyer. And this 31, but I mean, this 31. Aboba. Dami, hey, don't worry, my lord. Arama, soji, lekun. Ebe, lefe, yabara, more, jenny. Lord, your name, you need your letting moja, kinto, re, non, kwe. Oni, yo, jati, moji. Oh, no. No, I want to sok, peti, ore, kwe, ashere, bagbe, ashere, lele. Lawyer, you need to come out, kanto, fe, kamo, so, she, levi. Eh, lara. Oh, dagbere, fun, wale, pombo. O de l'expectation lati ba won le wa la ma sele